Yeah, lovers all over the world. Still remember Babalawo International. Ejo mo ya mi, e je ka lo gbin yanju ise yi. E ka lo se ise yi. Seri, ise ti ma ko wa yi, gbogbo eni keni to eyan keyan to je lole to mu lole ti to ita tegun fe kan lara abota so wa la lorun e. To wo so lojo kan. Abi lo ti ategun fe kan lara lojo kan to mu mi lojo kan. Eyi keyi ba so pe abi eyi to mu mi sara to. To ba so pe o fe lo fi ise yi lo jali. Abu wa fi si uhu wa buruku se le ori le de Nigeria e gba won to laye lagba olumike lagba so bi ko lagba ile to ke ni lori a ti won pa ni o ila mu e ogo meke de odun kan ya juma bi o ba ti fi se a je ije na fun e leyin e ba mi share video na ba mi share o ije lo ma je o ba di ba mi fi comment e o ba mi fi yan lo ni olodumare logo fi yan olodumare fi ni gbe because number 1 bi mo se musile be mo se ri gbega o mi le paro mo se mu sile fun yin mo se fi se yin laanu mo se fi tore fun yin be mo se lo waju mi le paro o pelu kan to mo fi wu mi lori lati ma mu sita mi o gba won ran lowo mi fe o fun mi lowo ma fun yin ma fun mi bo fun mi ma gba o e so pe mi gba o but be mo se lo waju amo ma fi jale ma fi wa baje ma fi defend ara e lo ma lo se e ka lo wa nigba ti awon olode ode ba pa igala sile to ma de pa igala yen ba po to ma tin sun duro ti won abi be awon pe won ni do mo igala to ma yo ninu igala to ba ti o ba ti ni de gbe sinu apo mo ya mi ma be mi ki ba se o mi o se ogun bo fun yan fun ala re se won mu fun eni na toko toko mo fi yoda ma fun mi lowo kokon to ma tori eni fun mi lowo o le fun mi lowo loyan da ma tori ogun to fun e fun mi lowo on ba won ni arowo ma awon to fun mi o gba won ni arowo mi mi di pe ni gba won ni arowo e so o wa ti gbe sinu ape ko mo igala yen won mu ewe e lu lopolopo wa dabo lori mole dabo lori mole ba dabo lori mole omo ya mi kilo ma se won mu wa je ko bo lori mole won mu odida tare kan gbe lori to ba gbo dada to tobi mo le lori jo to wa di jo omo ya mi ro siru kan bayi won lo wa lowo mi iyan to fe iyan to iyan ti mo gbe lo fun America lo lo bo si wa ikise yen so omo ya mi ma be mi ki ba se omi o se ogun bo fun yan egbon mi loni so because us on yin bo si ni kini olodun lo yo olodun olodun oluwa le mo lo yo but we have to protect him so now to ba fe lo omo ya mi ma bu jere ri e ko ma bu si lo ti o ma go ma mu to ba yin bo si abun dami sile la la re ni o le wole o ki bo pa eniyan fun lara e ise to daju ni sey awon de jagujagun ni o jagunjagun ise awon jagujagun ni owó ọmọ ìyá mi this is my number 081-222-48-91 kò sí nǹkan tó mú aláyé lọ wọn mo lọ sọrùn wà láìtàláì wà á mú wa padà gbogbo ọwọ gbogbo tiẹ wà padà dànù ni bó bá dé sọ pé fẹ́ mo lọ sọrùn ó jẹ mọ n ò ní sì bá ẹ mà pé mọ́ sọ̀fà àwọn tó gba iṣẹ́ mi dání wà láìtàláì wọ́n máa ṣe bá mi níbi tó máa wà ní wọ́n máa ṣe bá mi mo sì jẹ́ nìyẹn àdúrà gbà bá mi ṣe fídíò yẹn ọ̀nà àlàfo ìrẹ́ o kàǹkà thank you very much.